Àtótó, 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 àtótó arére nìwé tá ó máa kà sétí yín. Òtítọ́ ni bẹ́ẹ̀ náà ni, wọ́n ní àtótó arére pàràkò yí bàbá mọ̀ngánà. Ìbà ni wọ́n fò ní ju ààrẹ mi dọ̀la. Mojúbà yín níbi gbogbo tí ẹ ti ń gbọ́ mi gbọ́ ìkànnì yìí. Mo kí alára, mo kí ajérò, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni mo kí ọwá ràngún àga. Ẹ kú ìkàlẹ̀ gbogbo yín mo kí n olólódì ẹnìkan. Torí wípé gẹ́gẹ́ bá a ṣe mọ̀, péwúrẹ́ tó wọlé tí ò kágò ó dẹran àmúso. Àgùntàn tó wọlé tí ò kágò ó náà mọ̀ dẹran àmúso. Mo kí gbogbo yín pátá. Mojúbà, wọ́n ní bí ọmọdé bá júbà àgbà, ìrókò dálẹ̀. Bí ekòló bá júbà ilẹ̀, ilẹ̀ lanu ni. Gbogbo yín pátá bá a ṣe ń kí yín la júbà yín. Ọmọdé la jẹ́ o, ọgbọ́n ò débì kan. Bá a ṣe wá ń júbà yín. A wá fi gbogbo ìbà pátápátá fún Ọlọ́run, akọ́dá, aṣẹ̀dá, alápá kábíkábí. Ọba títí ń bẹ káyé ó tó máa bẹ, ọba tí ó mọ wà nígbà tí ayé ò ní sí mọ́. Gbogbo ẹ̀dá ló ń pè ọ́ lẹ́lẹ́bùrú kẹ́ kó bá gba wájú ilé baba ńlá baba wa ta ló fẹ́ mú ọ sí. Níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ wa gbọ́ ìkànnì yìí, àdúrà tí à ń ṣe náà ni pé ẹran tó jókòó tì wá lónìí àti lọ́jọ́ gbogbo, ẹran mọ́ ni o, ire owó kó mọ́ wa mọ́tí, ire ọmọ kó mọ́ wa mọ́tí, ire àìkú tí ṣe baálé ọrọ̀ kó mọ́ wa mọ́tí. Bùkọ́lá Ọ̀ṣúnwò lórúkọ mi. Owólabí ni bàbá tó bí mi lọ́mọ. Ọmọ Ṣàárọ̀ àwọn Ọ̀gá ni mí. Èmi lọmọ oníbú ẹja. Èmi lọmọ Ṣàárọ̀ gbágbà ìyàwó atárúgbó ṣe lóge. Ọmọ Ṣàárọ̀ ọ̀gbẹ́tòjò tẹ̀rùn oníbú àwọ̀ ọ̀wọ̀ tán ibi gbogbo ní jẹ́ lómi. Ẹni tó bá bá mi dé Ṣàárọ̀ àwọn Ọ̀gá ṣùkúṣùkú ẹja ni wọ́n fún jẹ. Èèyàn tí ó bá wa dé Ṣàárọ̀ àwọn Ọ̀gá egungun ẹja ní ó jẹ. Èmi lọmọ gbígbámúdé dára ìgbámúdé bàjẹ́ ọ̀kan ńlá abojú pupa kò wálé bàbá Ògúnbọ̀dé aníyà lọ́rùn ọ̀pọ̀ kú bàbá ayọ́yìn. Bẹ́ẹ̀ sì ni èmi lọmọ onílé òkèèrè mọ́ra òǹpẹ́ títí. Àìlà Bọ́lá tó múlé tọkọ kò rí nǹkan kọ jẹ. Lórí ìkànnì yìí, bí tẹ́ ẹ ti ń gbọ́ wa, tẹ́ ẹ ti ń wò wá, lẹ́yìn tó máa láǹfààní láti tẹ́tí sí àwọn ìwé aládùn lóníranran. Àkàgbádùn náà lápè àwọn ọmọ Yorùbá àtàtà, àwọn ọlọ́gbọ́n dorí ẹja mú tí wọ́n ti kọ̀. Yálà àwọn tó sì ń sẹ̀mí lókè èèpẹ̀, tàbí àwọn tó ti kélé ayé tí wọ́n ti kí ilé ayé kó dìgbà ó ṣe. Àwọn ìwé tí wọ́n ti kọ náà la ó máa kà sétí gbọ́ yín. A ó máa fi ṣe òdiwọ̀n ayé wa. Torí pé èyí tó bá jẹ́ pé ọgbọ́n tó yẹ ká fi máa hùwà, a ó mú lò. Ọgbọ́n èyí tó bá yẹ ká jìnnà sí, a ó jìnnà sí. Torí ohun gbogbo ló látúbọ̀tán. Ká ṣayé ire, ká gbọ́ ire. Gẹ́gẹ́ bá a ṣe bẹ̀rẹ̀, a ní àtótó, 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 àtótó arére pé òun nìwé tí a ó máa kà sétí yín. Ìwé àtótó arére bàbá wa olóògbé Ọládẹ̀jọ Òkédìjí, àwọn ni wọ́n kọ ìwé yìí. Ọmọ bíbí ìlú Ọ̀yọ́ Aláàfin ni bàbá. Ọmọ òjò pàṣẹ kẹrẹ̀mọdé ọmọ Àtìbà. Ìgbà tó kù dẹ̀dẹ̀ kí bàbá ó pé ẹni 90 ọdún lókè èèpẹ̀. Lọ̀pọ̀ alámbá ọtí òyìnbó fọ́, onígbá ń sọ wọn ò máa rí sọ o. Bàbá kílé ayé bó dìgbà ó ṣe. Ṣùgbọ́n gbogbo wa náà la mọ̀ pé bí onírèsé ò bá fíngbá mọ́, èyí tó ti fín kò lè parun. Onírèsé bàbá ò fíngbá mọ́, èyí tí wọ́n ti fín kò sì ní parun. Àìparun ẹ̀ òun náà ni ẹ ṣe ń láǹfààní láti máa rí àwọn ìwé tí bàbá ti kọ lóníranran la ṣe ń rí wọn kà. Ó ló fa èyí gan tí a máa kà sí etí gbọ́ yín.
tá a pè ní Atótó Arére. Ìwé Atótó Arére ni bàbá wa Ọládẹ̀jọ Òkédìjí ni wọ́n kọ ní ọdún 1981. Ẹ̀yin náà sì mọ̀ pé àìdùn ọsàn làámù kan ká ṣíwọ́. Ìgbà tí àwọn olólùfẹ́ èdè abínibí, àwọn olólùfẹ́ ohun tó ń fúnni lọ́gbọ́n, ohun tó ń kọ́ni lẹ́kọ̀ọ́, ohun tó ń fúnni nímọ̀, tó ń fúnni lóye, tó ń tọ́ni sọ́nà, tí wọ́n ń ka ìwé Atótó Arére, àwọn tó ń gbọ́ wọ́n ń ròyìn fáwọn tí ò gbọ́. Ìwé yìí dé yìí tó ń tà wìtìwìtì. Ìgbà tó di ọdún 1990, àtúntẹ̀ ìwé Atótó Arére wáyé. Ó tún bùṣe gàdà, ó bùṣe gèdè. Wọ́n tẹ àwọn míì lọ́dún 2005. Ṣùgbọ́n èyí táwọn máa kà fún yín báyìí, ọdún 2017 ni àtúntẹ̀ rẹ̀ ló wáyé. Tọ́ bàbá wa Ọládẹ̀jọ Òkédìjí, àwọn ò ní ní ẹ mọ́ jọ̀kan, àwọn ò ní ní ẹ mọ́ jẹ pòló, ohun gbogbo tí wọ́n bá ń jẹ lájùlé ọ̀run ni ẹ mọ́ bá wọn jẹ. Ṣùgbọ́n ó ṣe pé a ò rí bàbá wọn o, Ọládẹ̀jọ Òkédìjí o, a ò rí ọmọ o, Ọlọ́run ó dẹ̀lẹ̀ fèèyàn re. Atótó Arére la ó fi ṣíde ètò gẹ́gẹ́ bá a ṣe sọ fún yín. Ìgbà tá a bá wá ń lọ ní ení tere, èjì tere, nígbà tí ẹ̀yin náà tí ẹ bá ń sọ̀rọ̀ ní ibi tẹ́ ẹ bá ti ń kọ́mẹ̀ǹtì, bẹ́ẹ̀ ni, kí lẹ fẹ́? Èwo lẹ tún wò ó tún yẹ ká kà, àti àwọn míì tó ti wà lákàá fún ìgbádùn yín náà ni, torí pé ìgbádùn tiyín lójúlówó iṣẹ́ tiwa. Ẹ̀yin kàn máa gbìyànjú, ẹ máa gbọ́, ẹ máa kọ́mẹ̀ǹtì, ẹ dẹ̀ máa bá wa ṣíà ẹ̀, kẹ́ ẹ máa pín káàkiri. Ẹ wò ó, ọgbọ́n ò pín síbì kan. Ká máa fi ọgbọ́n ọlọ́gbọ́n ká fi ṣe ọgbọ́n, ó sàn ju ká máa fi ọgbọ́n ara wa ká fi kẹ́kọ̀ọ́ lọ. Ẹ jẹ́ máa fọkàn bára wa bọ̀, torí pé ẹni tó bá lọ ló bá kú. Ìwé Atótó Arére àti sọ fún wa, òun la fi ṣíde ètò. Olóògbé Ọládẹ̀jọ Òkédìjí ló kọ ọ́, ọmọ Ọ̀yọ́ Aláàfin ni bàbá ṣe. Ó dìgbà kan náà.